Ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ́ ti ń gbọ́ mi ní lóko tàbí lẹ́yìn òjẹ́ jẹ́ kí á gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run àsọ wípé ẹ ṣé àmọ̀rírì yín o, a fi ògo fún orúkọ yín. Bí a tilẹ̀ kéré ẹ fàánú kà wá yẹ, ẹ ṣé o olóore wa. Báwa tilẹ̀ kéré ẹ fàánú kà wá yẹ, ẹ ṣé o ọba iye. Ọlọ́run ẹ ṣé o, aláàánú wa ẹ ṣé o. Ọlọ́run ọdún tó kọjá, ìrètí èyí tí a wà yìí, ògo ni fún orúkọ yín tí ẹ kà wá mọ́ àwọn alààyè ọkàn. A tún rí ọjọ́ kìíní nínú oṣù kìíní nínú ọdún 2024. Ògo ni fún orúkọ yín. Àwa ìbá máa rà lánilẹ̀ ká máa rà nílẹ̀ rà nílẹ̀. Àwa ìbá máa rà nílẹ̀ kó tó láti yìn ó Baba. Ẹ ṣé Ọlọ́run wa. Ọ̀rọ̀ náà àdúrà wa tí a ó gbà sí yín lénìí. Ẹ fàánú gbọ́ àdúrà wa àti ní gbogbo ọdún yìí ẹ máa fàánú dá wa lóhùn. Ẹ ṣé Ọlọ́run. Jésù Olúwa wa, àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣe àti owó olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ èní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023. Àdúrà ni a fẹ́ gbà lénìí ọjọ́ ajé, àdúrà fún ọdún tuntun. A mú àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkẹta ẹsẹ̀ ìkarùn-ún. Gbogbo ọ̀gbun ni a ó kún àti gbogbo òkè ńlá àti òkè kéékèèké ni a ó tẹ́ bẹ̀rẹ̀. Wíwá ni a ó ṣe ní gbogbo ọ̀nà wíwọ́ ni a ó ṣe ní títọ́ àti gbogbo ọ̀nà gbọ̀gùn ni a ó sọ di dídán. Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà bákan náà orí ìkarùndínláàádọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Báyìí ni Olúwa wí o, fún Gúsírì ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀. Èmi yóò sì tú àmùrè ẹ̀gbẹ́ àwọn ọba láti ṣí ilẹ̀kùn méjèèjì níwájú rẹ̀. A kì yóò sì ti ẹnu ibodè náà. Èmi yóò lọ síwájú rẹ̀. Èmi yóò sì sọ ibi wíwọ̀ wọn nì di títọ́. Èmi yóò sì fọ́ ilẹ̀kùn idẹ wọn nì túútúú. Èmi yóò sì ké ọ̀já irin sí méjì. Èmi yóò sì fi ìṣúra òkùnkùn fún ọ àti ọ̀rọ̀ tí ó pamọ́ níbi ìkọ̀kọ̀. Kí ìwọ kí ó lè mọ̀ pé èmi Olúwa tí ó pè ọ́ ní orúkọ rẹ̀ ni Ọlọ́run Ísírẹ́lì. Kókó àdúrà tí a ó gbà lénìí. Àdúrà àkọ́kọ́. Bàbá mo dúpẹ́ mo yìn ọ́ o nítorí pé o fún mi ní ẹ̀bùn ọdún tuntun. Ẹ ṣeun tí ẹ mú mi la ọdún 2023 já. Mo dúpẹ́ Olúwa. Ìkejì. Bàbá ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́ ní gbogbo ọdún yìí. Ràn mí lọ́wọ́ láti wò ọ́ ní gbogbo ìgbà ní ọdún yìí ní orúkọ Jésù. Àdúrà kẹta. Olúwa nínú ọdún yìí ràn mí lọ́wọ́ láti fẹ́ ọ ju ti àtẹ̀yìnwá lọ. Ràn mí lọ́wọ́ láti gbé gbogbo ìgbé ayé mi fún ọ. Kí n máa ṣe ìfẹ́ rẹ nígbà gbogbo ní orúkọ Jésù. Kókó kẹrin. Bàbá nínú ọdún tuntun yìí ẹ jọ̀wọ́ ẹ fa ohun gbogbo tí kì í ṣe ti yín tu nínú ayé mi àti nínú ìdílé mi ní orúkọ Jésù. Kókó àdúrà karùn-ún. Olúwa ẹ jọ̀wọ́ fún mi ní iná tuntun nínú ọdún yìí. Ẹ jẹ́ kí n súnmọ́ sí láti jèrè ọkàn ju ti àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Ẹ jọ̀wọ́ ẹ fi àmì òróró yàn mí fún ìtara ọ̀tun fún yín lórúkọ Jésù. Kókó kẹfà. Bàbá ẹ jọ̀wọ́ lò mí ju ti àtẹ̀yìnwá lọ ní ọdún yìí o. Ẹ ràn mí lọ́wọ́ àti gbogbo ìdílé mi láti sìn yín ju bí a ti ń sìn yín tẹ́lẹ̀ lọ ní orúkọ Jésù. Ìkeje. Bàbá ẹ jọ̀wọ́ ẹ kún ayé mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí dídára. Yí gbogbo ọdún yìí ká ní orúkọ Jésù. Ìkẹjọ. Olúwa ẹ jọ̀wọ́ ẹ fún mi ní àṣeyọrí àti yíyára látòkè wá ní gbogbo àwọn ayé mi ní ọdún yìí. Ẹ jọ̀wọ́ ẹ ràn mí lọ́wọ́ láti tayọ nínú gbogbo ohun tí mo bá dá ọwọ́ mi lé ní orúkọ Jésù. Kókó ìkẹjọ. Olúwa ẹ jọ̀wọ́ ẹ fún mi ní àṣeyọrí àti yíká ní gbogbo ohun tí èmi bá dáwọ́ mi lé. Kókó ìkẹsàn. Bàbá ní gbogbo ọdún yìí ẹ jẹ́ kí n ní ọ̀pọ̀lọpọ̀ ìdí láti jó. Bàbá ẹ jẹ́ kí n jí pẹ̀lú ayọ̀ kí n sì lọ sùn pẹ̀lú ayọ̀ lójoojúmọ́ ní orúkọ Jésù. Kókó ìkẹwàá. Olúwa ẹ pa èmi àti àwọn olólùfẹ́ mi mọ́ kúrò nínú ibi ní gbogbo ọdún yìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìwà láàyè yín wà pẹ̀lú wa ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Kókó ìkọkànlá. Bàbá ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ìtújáde ẹ̀mí mímọ́ yín látòkè látọ̀run wá sí orí wa yí ọdún yìí. Ẹ jẹ́ kí ìsọjí ńlá wà tí yóò mú ìjọ yín pọ̀ sí tí yóò sì bá gbogbo àwọn ète ọ̀tá jẹ́ ní orúkọ Jésù.
Kókó àdúrà ìkejìlá, àdúrà tiwọ pẹ̀lú fún ọdún 2024. Happy New Year! A kú ọdún tuntun o. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Ọ̀dọ̀ọdún là ń rórógbó, ọ̀dọ̀ọdún là ń ráwùsá, ọ̀dọ̀ọdún là ń rọ̀mọbì lórí àtẹ. Lórúkọ Jésù Kristi, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run yóò wà lórí wa. Tí Kristi bá tún fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ọdún tó ń bọ̀, a ó tún jọ ké Happy New Year! Ó dàbọ̀. Olúwabùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi.